Ọ̀ṣun kọ́lọ́kọ́lọ́jọ́ bí òní ọmọ wọn lẹ́rìn Ọ̀ṣun Kafayat Ọlábísí Ọlápẹ́jọ́ ọmọ Owólabí o tó ń ṣọjọ́ bí lónìí kórìíjẹ́ ògbó bí olùgbọ́ ti ń gbọ́ àkànnàmọ̀gbẹ́ mọ́dún jẹ gbogbo ẹni bá ní o mọ́ bọ̀ lónìí bọ́lé orí rere ní ti rere orí rere ní ti ẹwájẹ́ gbogbo o ti wá ṣọdún èyí iná kò ní já ṣe mọ́ lọ́lá Elédùà Ọlápẹ́jọ́ ọmọ Owólabí o mo ní ọdọọdún ni láǹsọ̀gún ọdọọdún ni ìrèké ń sọgbọ̀n ọdọọdún lewé abíyẹyẹ ń sọ àádọ́ta ọdọọdún láwọn mọ̀rí ọ̀tọ̀ lọ́dọọdún lewùrà wà ó ti ṣọdún èyí náà àṣẹ iṣẹ́ mi lọ́lá Elédùà ọmọ ọlọ́jọ́ bí omi o jẹ́ ìyára rẹ̀ lé bàbá tó bí ọ̀làmọ́ ọmọ wọn nípínlẹ̀ Ọ̀ṣun ọmọ ẹ̀rín Ọ̀ṣun ṣáni wọ́n ṣe ọmọ olóró òró ẹ̀kọ́ èbìtì gbòǹgbò nílé ìjẹrò adúró gbàgbà níjọ́ Ògúnlé òró ṣe mímọ dẹ́rù àsùnkùnrùn òró ṣe mímọ dẹ́rù àsùnkàrà òró ṣe mímẹ́lẹ̀ ìṣòro sọ ọmọ ajérò májèjì dùn ọmọ apágun níjọ́ Ògúnlé Ọlábísí ó ti ṣọdún èyí náà àṣẹ iṣẹ́ mi lọ́lá Elédùà Basirat Adékúnlé Afẹ̀dẹ̀gbàwúrà lèmi jẹ́ mo ní Afẹ̀dẹ̀gbàwúrà ló ń kí ọ pé happy birthday to you live long and continue to prosper ojú rẹ̀ á máa rọ́dún o ní ṣìṣe lọ́lá Elédùà.